Aba fomo ba ko si lai fi o kabi si o lori omo ba ori la ni o wa ye ori la ni o mo le to e ka fo ba be ni ka si aba fomo ba ko si lai o kabi si o lori omo ba ojo ku amen ako ako amen dako ko da ju mu gbo e to fi se beke ola lori e fun o ni alquran ni o ni alquran ni e ni ti o gba alquran e lo bi me gba e le tesuba ati kan e ti o gba alquran ki o bi me gba o gba alquran o fo e lefo alquran o bi me gba o fo e lefo alquran o bi me gba oh, my grand, remember. Thank you very much, sir. It's gracious of the gift to me. But I just say, you know, there's one day. I'm going for love. I drank one body. I said, I'm going for love. I'm going for love. I'm going for love. Ẹ máa tún ní ẹkọ lẹ́kọ̀ọ́ sí ní àwọn ọmọdé. Bẹ́ẹ̀ ṣe fẹ́ fún mi. Mo lè ta ọ̀rá tó yẹ ká fọ́ bàbá fọmọ bá kò lè wá. Kabiyesu ori omo ba. Thank you. Bye, you see. For our tea, invitation le ya mo gift ba invitation adidajo le ku lowo adidajo lawo lowo inu la la ta la fi ata ma fi se awon to ma ba wa be alaafia fun gbo won amen awon ta n se alaafia fa wa na amen se ma ri ni ta ba to ma pada se tonu ani ka ba mo nje amen lai lai amen ya rasulullah sallallahu alaihi wasallam.